fayo bi iyawo e ti wa gbo tori iyawo e mo mi mo an so fun mo ni mi fi o tori iyawo re mo mi iyawo e mo mi o sa ni da ko le si wahala gbugbu awon eyan la gbugbu ti an sa so oju ni re mo o ki lori seri obirin yen a wa ni o ma pari to de lori ni o ma pari wo gboko ijo ti an ba de wa ko fi so ti se mo ja o ijo na ni o wa ibe pe ni ko ba tuwe ni dada e ba ti ba le ba je ni e ni ba je mo mo ye mo ja mo ja bi o wa gboko to ji wa o ji wa lati won pe bi kan ni side agbara oro ona be lo ko e ko le si ibe lo bi ni yen ti wa o de di odo wa ni ago marun star se gbo yin de ba ba ago lo de o pe ti an so fun mi pe ohun tete n lo oko re o na ti di kuro wipe tori ohun tori oko iyawo n so pe ohun ba ka mo ibi pe o si le wa looto ohun tete ma lo oko ti lo lo ba jide ni ba gbele ku gbagba ni pe he ko ba ba gboko gboko so baba n le wa sari ori o le la wa pe yara mi won kokan o le la pe gbagbagbagba mo ti sare ma so mo ti sare lo si yara kejo last ni ani awon ti mo lo sada ba npe omo kunrin yen ajo gbale ni o ma ti yawo e ni ma npe e ma bi e ma bota o ti mada lokunrin ni yawo e ba ni ha ohun to ma ngo yi o ma nda ko mami iyawo lagbaja mo ni so emi sa wa lodo awon eniyan baba wa ni baba ni wa da npe ọmọ láyà ọdọ àwọlé bàbá ọmọ pé ìsinú ilé àní bàbá bá sílẹ̀ kò fún wọn lọ yàwọ ìyá mo sì mọ yàrá àní mi ìsinlẹ̀ ẹnìkankan wàhálà wà ń bẹ o wàhálà wà ń bẹ o ọlọ́run ọba yóò mọ̀ mọ̀ èyí tí ó ṣe ìyá fún yín tí ó ṣe ọkọ tí ó ṣe bàbá ọmọ tẹ́tù wá ní ìfọ̀kànbalẹ̀ pé ọkọ ni ọlọ́run ọba lágbára ọlọ́run bí ṣíkeje tá a ṣe ní february sí òru mẹni ọ̀ foundation tó gbọ́dọ̀ kọ́ ẹnìkan náà bọ́ta báyìí ó sọ lójú ẹ̀ rí ó ní ẹtọ́ ti ẹ̀fẹ́ tó ọkọ̀ tán òun lọ sí ẹ̀wọ̀n dákẹ́ká bí náà tó ìjọ ti máa ń ní ooru ọrẹ lọ́tọ̀ òun lọ ó sì di ọmọ mẹ́ta ó ní wọn kan láwọn àwọn ọmọ ọ̀hún ó nìkan ló fẹ́ràn kọ̀ọ̀kan àwọn ọmọ ó ní wọ́n ti tọ́ di wípé àwọn kúrò ń bàjọ́ kò fojú bẹ́ẹ̀ sí kíni kò fojú àwọn pásítà ẹni tó pa ara àwọn jẹ́ kó fẹ́ fọmọ tọ́jú àwọn ọmọ òun ẹ̀yìn tẹ́ ẹjẹ́ ọ̀dọ́ àtẹ̀yìn tẹ́ ẹjẹ́ àgbàlagbà tẹ́ ẹjọ́ kókò náà adúrú sí yẹn o tó bá kọjú sí wákàtà tó bá kọjú sí wákàtà tó bá pa wálé kan á ti wà ràràpá àní ìdààmú ẹ bá pàdé ọpọlọ. Ní báyìí, ẹ má jẹ ká rọ̀ ṣù. Tó ti ń bà, ẹ má jẹ ká rọ̀ ṣù. Padà tó ti di o. Ẹ má jẹ ká rọ̀ ṣù o. Ẹ jókòó bàbá, ẹ jókòó, ẹ dákun jókòó. Àwa kan wà bí mo sọ fún yín, kán ti gbà tẹ́lẹ̀. Ní tá a ṣe last time, kí ni dárúkọ ẹni kankan, ọjọ́ ti fi dábọ̀ ni wọ́n. Àwọn púpọ̀ ṣe pé a mọ̀ mọ̀ pé wọ́n kalẹ̀ ìdí èmi tó yẹ yín mà. Àwọn mọ̀ pé wọ́n kalẹ̀ ìyẹn padà ìdí èmi ní o lẹ́jọ́ ìdámọ̀ ní o. Ìsí náà a máa gbé fún yín ní kọ̀kejì ìdí. Ìbádà ẹ ṣe àyẹ̀wò ara yín ọ̀fẹ́ ni lẹ́yìn náà ṣe yẹ. Ọ̀fẹ́ ni ẹ̀dá kò tóbi kan lọ, ó ṣe pàtàkì o. Àwa tá a jẹ́ ọmọ yín gan, àwa tó ń ṣàyẹ̀wò ara wa o. Torí ẹ̀ mo ṣọra yín sí ọ̀rọ̀ àmì èlò díẹ̀ díẹ̀. Ẹ̀jẹ̀ ó sì rò pé ẹ̀yìn ìyá wa, ṣé ẹ bá lo 120? Ṣé ó kàn sí? Ẹ ìgbọ́ nǹkan sọ, ẹ bá pàdé ọpọlọ. Ale ma bɔ ale ma bɔ a bɛ yɛ kɔkɔ fún wajibi wafɛ bɛ tigi sunbɛ yen sunbɛ yen. Ɛ ma jɛ ka rɔs.
nta ni le ta fa fun awon oko oko ju eyin te wa bi bayi lo e ri fi mo ko die o ko die lo soke le kan ma ta re pa awon to wa opo mo de gbaladura awon ta pe ti ari won pe yen ti na ba won odo yen olodun ti so won do ku o amen ba ron olodun o se je ni line by line le jo ti olorun se ta si ni ya di pe lowo re nti e o la ru le ko lo ni a ru le ko e ko lo ni baba mi ti ku ni Thank you.